Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kìíní, Buhari, ó ṣe kejì, ó ṣe kẹta, èmi ló kàn. Ó ṣe kìíní, olùlẹ̀, ó ṣe kejì, olùlẹ̀, ó ṣe kẹta, olùlẹ̀, ó jẹ́ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní, olùlẹ̀, ó ṣe kejì, olùlẹ̀, ó ṣe kẹta, olùlẹ̀, Buhari sunkún lórí tẹlifíṣàn. Okay guys, how are you doing today? Oh god. Let me just share this. This is very funny. It's not funny. You know, Nigeria now, in fact, this is a drama stage. That's what is happening in our country, Nigeria now. It is a drama stage. Let's go. Anything that is happening in Nigeria is drama now. We just continue to laugh. Yeah, and have you heard about the latest tune? It's not composed by me, oh. It's composed by Jagaba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Have you heard the tunes? Ó ṣe kíní, ó lulẹ̀. Ó ṣe èkejì, ó lulẹ̀. Ó ṣe ẹ̀kẹta, ó tún sunkún lórí national TV. Èmi ló kàn, ẹ gbé kíní wá. Those are the words that is coming out from coming directly to you Nigerians, from Ahmed Aṣíwájú Bọ́lá Tinubu to you Nigerians. Pé ẹ fún mi láyè, èmi ló kàn. They just turn this thing to their family heritage. That's what it be now. So they say we should give them chance. So ẹ fún wọn láyè o. Ẹ bá fún bàbá láyè, kẹ̀jẹ́ kí bàbá sọ. Iná tó bá sọjọ́ bọ̀ Buhari, Tinubu now want to sọjọ́. So that is it o about Koda, Daddy, Grandpa Ahmed Bola Aṣíwájú Tinubu. So he said they should allow him. It's his turn because he said when it was during 2015 that he gave his slot to Vice President Osinbajo. So he said it is his turn to do what? To rule Nigeria. It's his turn. Do you agree? Is it his turn? If you agree with me or you don't agree, you agree or you disagree, drop your comments. Thank you guys.